ẹni fẹ́ ní nǹkan kódà làwọn mú bí wọ́n fẹ́ ní nǹkan kódà làwọn mú bẹ́ẹ̀mí fẹ́ ní nǹkan kí dà làwọn mú ìbẹ̀rù aláwọn mi máa lo ga jù ẹja jọsìn fún kálẹ̀ gbẹ̀sán rí kíná fi dá wa náà tàǹgà pa kíná fi dá wa náà tàǹgà pa yẹpẹ tí wọ́n fi dá wa níbẹ̀rẹ̀ yẹpẹ náà ni láòsì tún jẹ́ ìròyìn aláwọ̀ mi ẹ̀tẹ́ tí ẹ gbọ́ la ilà ilà la adániwò bí aláwọ̀ mi ò sí òhun la kọ́kọ́ tí kò ní bẹ̀rẹ̀ òhun ní gbẹ̀yìn tí kò ní òpin ẹlẹ́dàgbáyé tó láyé lọ́rùn òhun la lákòóso àwa ẹ̀dá tó yàwòrán ẹ̀dá rẹ̀ bó ṣe fẹ́ òhun ló ní kápá lórí ọ̀la mímọ́ rẹ̀ ọba àwa ẹ̀dá ọba olólùṣọ́ gbogbo ẹ̀dá agbára aláwọ̀mí kò la fìwé alágbára bí aláwọ̀mí ò sí àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run tó fi kádàrá ṣàdánwò wa òun la dájọ́ bó dọ́jọ́ ẹ̀sán tí ó fi kẹ́rẹ́kẹ́ ni tó gbà fún tí ó fi ná rẹ̀ jẹ́ ní tó kọ̀ fún ọba onímọ̀ tí kò láfiwé ọba ọlọ́rọ̀ tí kò ní mòṣí alárísìkí àwa ẹ̀dá ọba ní bàṣírí fàlàyé ni òun la ṣẹ́gun fún àwa ọ̀lẹ́ tí ó sì tún yẹ̀yẹ́ alábòsí ọba fipamọ́ pòkí ẹ̀dá òun ló lọ san pẹ̀lú òru òun ló dákọ̀ pẹ̀lú abo kò má bímọ ẹnìkan òbí kò má lórogún kò lẹ́gbẹ̀rà ọba tó mọ kànga kọjá ẹ̀bọ yá aláhùn yá aláhùn mi láàyè ẹ ṣe láyé láyé lálá yá aláhùn yá aláhùn mi láyé láyé ara sáà kẹsì bí o ẹ má ṣẹrú ayé má jàn mọ́ mi láyé láyé lálá gbogbo ohun tó ń ṣe wá àdánwò ni láyé láyé lálá adániwò bí aláwọ̀ mi ò sí láyé láyé lálá ó lè rí àdánwò fún mọ̀tọ́mọ̀ wá láyé láyé lálá ewé kan ò jábọ́ lẹ́yìn aláhùn láyé láyé lálá òun lálámọ̀ tán àdánwò wá láyé láyé lálá òun la fún ni tí ń fi dùn ni láyé láyé lálá atẹ́kùn àtẹ̀rínsẹ́ àdánwò ni láyé láyé lálá oríṣi àdánwò méjì ló wà ó láyé láyé lálá àkọ́kọ́ àdánwò sẹ́ta láwò ni láyé láyé lálá àfọwọ́fà ẹ̀dá nìkejì ó láyé láyé lálá má torí àdánwò wá ṣètánì lọ láyé láyé lálá má torí àdánwò wá dẹrú ayé láyé láyé lálá má torí àdánwò wá dẹrú èèyàn láyé láyé lálá ẹ má jẹ káwọn ẹlẹ́tàn ó tàn yín láyé láyé lálá
ẹ̀dá kan ó mọ ohun tí Allah ó mọ̀. La ilaha illallah. Ẹ̀dá kan ó rí ohun tí Allah ó rí. La ilaha illallah. Ẹ̀dá kan ó mọ ohun tí ó ṣe ń lọ̀la. La ilaha illallah. Kọ́kọ́rọ́ yí kọ̀kọ̀ sẹ́ ta la ò ní. La ilaha illallah. Gbogbo ohun tí à ń wá nílé ayé. La ilaha illallah. Ta ló lè ṣe? Aláhùn ló lè ṣe jọmọ mi. La ilaha illallah. Kí lọ́nà àbáyọ fún àdánwò wa. La ilaha illallah. Ìjọsìn pẹ̀lú àdúrà ló bèrè. La ilaha illallah. Òun nìkan ló tọ́ ká ké pé o. La ilaha illallah. Allah nìkan ló tọ́ ká jọsìn fún. La ilaha illallah. La ilaha illallah. Muhammadur Rasulullah.